àkànní o, àkànní owó, àkànní o, àkànní ọlá, àkànní o, àkànní iyì. Ó ti ṣọdún èyí wàá ṣe mí sí àkànní o, àkànní owó. Máa jó síbi tó wù ẹ́, máa jó síbi tó wù ẹ́. Nígbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, máa jó síbi tó wù ẹ́. Olúṣẹ́gun máa jó síbi tó wù ẹ́. Ọmọ ọdún fa máa jó síbi tó wù ẹ́. Nígbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, máa jó síbi tó wù ẹ́. Ijó mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ìràwọ̀ yọ lókè. Ẹ wá wò bó ti ládùn. Ẹ wá wò bó ti ládùn tó. Ẹ wá wò bó ti ládùn. Ẹ wá wò bó ti ládùn tó. Ire lóhùn tẹ̀lé wá ire. Ire lóhùn tẹ̀lé wá ire. Ẹ bá mi pa lákànní o. Olúwa ṣẹ́gun ikú o. Olúwa ṣẹ́gun ayé o. Joseph ọmọdún fati sọjọ́ òbí lónìí ni mo ń ké sí lọ́wọ́lọ́wọ́. Òjòjò níṣòwò kó mọ́ lè náà jà kókó lára ọ̀tá lé. Àkànní òpó ọmọ àpọ̀dèrè nílé iṣẹ́ rí. Ọmọ apanákò kásẹ̀ igi. Ọmọ lọ́dún o. Ọjọ́ bí oníyà o. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè dada tó dá ọ sí. Nínú owó, nínú ọlá, nínú àlàáfíà. Olúṣẹ́gun o. Olówó orí Abíọ́lá Ìríkẹ́ Ọmọládé o. Òkú ọdún kò níjà àìṣemọlágbá Ọlọ́run ọba. Ìyípo òjìjọ nípa ọ́, àrùn onígbé ọdẹ. Orí rẹ̀ ò ní burú, ó wà ní fẹsẹ̀ sílẹ̀ kó o fẹnu kọ lágbá Èdùà lókè. Ìgbà mẹ́ta ní ìgbà ẹ̀dá láyé o. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ìgbà mẹ́tẹ̀ẹ̀ta sàn èso wò ó. Àsàn èso lásán èso ikú tí ṣe balẹ̀ wọ̀rọ̀. Lílọ bíbọ̀ rẹ̀ wá ní bọ́ máa ráyé nínú. Joseph máa gbọ́ o. Tó bá dọdún orógbó àgbò. Bó dọdún wo bí àgórí àtẹ. Kó kókó tókò fèrèkì ìjòbí nílé ayé. Olúṣẹ́gun o. Àyà rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ló rán mi wá o. Wọ́n ní wámọ̀kì ọ́ ní gbèjègbèjọ. Àríkẹ́ ló ní Olúṣẹ́gun ọkọ mi ní sọ́jọ́ bí ló ní ẹ bá kí. Adé orí mi o. Ẹni bí ọkàn mi. Ayọ̀fẹ́ mi ni. Bàbá àwọn ọmọ mi ni. Òwò nínú rẹ̀. Àríkẹ́ Ọmọládé ló ní èjìká mi ni o. Òwò ní bí o bá sì tèjì ká ní aṣọ bá máa yẹ lọ́rùn ẹni. Òwò Ọmọládé ní Olúṣẹ́gun ni o. Jẹ́ ká sọ ó yẹ lọ́rùn òun. Òwò ní oníwà ààrẹ ni. Òwò ní ọlọ́kàn ire. Òwò ọkọ̀ tó fi ń tọrọ kọ̀ọ̀kan lálùbáríkà. Òwò Olúṣẹ́gun o. Àwọn ọmọ rẹ̀ ló wí pé o. Bàbá ni bàbá wa kò láfiwé rárá. Àwòkọ́ṣe rere ni bàbá wa kò fi wá sílẹ̀ fún ya ẹ̀jẹ̀ rárá. Wọ́n ní báwo bá jẹ bàbá wa ò ní jẹ. Báwo bá mú bàbá wa ò ní mu. Wọ́n ní bàbá wa ní lọ́jọ́ ìyá o. Bàbá wa ní lọ́jọ́ àìríjẹ. Wọ́n ní kí ọ dáadáa. Àwọn ọmọ rẹ̀ ló wí pé òwò nínú rẹ̀ oníwà rẹ̀ ní grandpa. Àwọn ní kí ọ dáadáa. Ó wá ní fojú sunkún wọn lágbọ́ lọ́rùn ọba. Òwò ọmọ ọdún fá o. Ó yẹ jẹ́rìí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n ní ń bá ọ débẹ̀. Òkè ọ̀dọ̀ ní ọ́ o. Olúṣẹ́gun bàbá ẹ̀ ọba. Bèbí ran bàbá ẹ̀ níjọba ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àpọ́dèrè nílé iṣẹ́ rí. Àkànní òpó. Ọmọ apanákò kásẹ̀ igi. Ẹ̀jẹ̀ ní ogun nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀jẹ̀ nídìí òfẹ́ o. Rẹ̀bẹ̀tẹ̀ lábẹ́ òdì ìdẹ. Ọmọ káfọ̀ gbà wá o.
dé owó wakọ̀ délé ìṣẹ̀rí ìwájú ọlọ́kọ̀ tí ń sanwó. ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ òun àṣejìgbà ìlẹ̀kẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Joseph máa gbọ́ ọmọ àrògbà dé o. ìwọ lọmọ òtòṣì ló ṣubú lọ́jà wọn fẹ́ rí sí. bó lówó ilé bàbá tí yín bá ṣubú ariwo ni mò ń ta. ó mọ̀ pé ẹni ara kan ní díjò àwọ̀ sàmbàsàmbà bí ògógó ọmọ ọtí jẹ́ eégún. òkú tẹ́ gbẹ́dọ̀jà tí ó tà èyí tẹ́ gbẹ́dọ̀jà tí ó tójú owó. òwò ni bàbá yín dáṣọ fún òun náà pé lẹ́gúnlé bàbá tó bí ọlọ́mọ. òwò ọmọ ọ̀rọ̀ yá kẹ́kẹ́ ọ̀rọ̀ yá lùyàn. òwò ọmọ akẹ́kọ̀ọ́ kàkàkàkà kọ́ lọ́rọ̀ ó gbọ́. òwò ìbọ́lọ́rọ̀ gbágbá kí náà lọ́rọ̀ bá jẹ́. òwò olùṣègùn òwò ìbọ́lọ́rọ̀ bá gbá kí lọ́rọ̀ fẹ́ ṣe nílé ẹ̀kọ́ bàbá tó bí ọlọ́mọ. òwò dúráyà àbòkò níjà ṣe mọ́ àṣẹ ìṣàmọ́dún ọdún dùnú ló sì mọ bá wọn ṣe. ìwọ̀n bá wá bí ọpẹ́ ta nìkan ní ewì yìí. èmi náà ni èmi ni akèǹgbè olóko méjì àgbè mi ń jẹ́. àkànkẹ́ Chanter mi ń jẹ́ o. àjò nídùn títí kọ́ nílé mọ̀mọ́ ńlẹ́lẹ́. àgbẹ̀sẹ̀ tán lélẹ̀ yìí dárò wọ́n relé àwọn bàbá mi. èmi làkànkẹ́ ọmọ àdùn má dé o. ọmọ àrọ́jò òjòyè Ìjẹ̀bú ní sílẹ̀ àwọn bàbá mi. òwò tún díjọ́ mi òwò Olúṣẹ́gun díjọ́ mi ọjọ́ rẹ̀ o. òṣèyí wa tún ṣàmọ́dún òṣèyí wa tún ṣàmọ́dún oṣọdún èyí ó wá ṣe púpọ̀. òṣèyí wa tún ṣàmọ́dún oṣọjọ́ ìbí yìí wá ṣe púpọ̀. òṣèyí wa tún ṣàmọ́dún.